wá wóbi tó dára a sì ń pèdè ara. Lọ́lá ọgbọ́n àgbà a ò ní fẹsẹ̀ kọ lọ́nà, àwa ń lọ síbi rẹ̀ ẹ bá wa ká lọ ọ̀rẹ́ o. A ní ṣe ohun tó dára ẹ bá wa péjọ ká lọ síbẹ̀ o, àwa ń lọ síbi rẹ̀ ẹ bá wa ká lọ o. A ò jẹ́ fi ibi péré ká wá fi ire péré láéláé. Títọ́ ọlọ́kọ̀ ayọ̀ yóò gbé wa dé bùsọ̀ ẹ̀rọ. Ẹgbẹ́ ẹni rere wọ́n má ti lòkìtì fẹ́ o. Àwa ń lọ síbi rẹ̀ ẹ bá wa ká lọ ọ̀rẹ́ o. Àbí gbèrò kó lè dá ẹ bá wa péjọ ká lọ síbẹ̀ o. Àwa ń lọ síbi rẹ̀ ẹ bá wa ká lọ o. Fayọ̀ lọ́dẹ̀dẹ̀ ẹni fẹ́ kó lè dá kó wá bá wa rí. A ò dúró, a ò rẹ̀wẹ̀sì, a ò fetí sí ọ̀rọ̀ ẹ̀yìn abẹ́yìn. Ẹni fẹ́ kọ́ ládùn kó wá bá wa tó pọ̀. Ṣé bóun tó wù ní làá fi pera ẹni? Akíkanjú ni wá, a ò kì í ṣe èrò ẹni. Ọjọ́ ọ̀la ń bọ̀ kankan ẹ jẹ́ agbéra nílẹ̀ yìí o. Àwa ń lọ síbi rẹ̀ ẹ bá wa ká lọ ọ̀rẹ́ o. Àbí ṣe ohun tó dára ẹ bá wa péjọ ká lọ síbẹ̀ o. Àwa ń lọ síbi rẹ̀ ẹ bá wa ká lọ yéé. Àwa ń lọ síbi rẹ̀ ẹ bá wa ká lọ ọ̀rẹ́ o. Àbí gbèrò kó lè dá ẹ bá wa péjọ ká lọ síbẹ̀ o. Àwa ń lọ síbi rẹ̀ ẹ bá wa ká lọ yéé. Ẹni fẹ́rẹ̀ nílé o, ẹni fayọ̀ lọ́dẹ̀dẹ̀, ẹni fẹ́ kó lè dá kó wá bá wa rí. A ò dúró, a ò rẹ̀wẹ̀sì, a ò fetí sí ọ̀rọ̀ ẹ̀yìn abẹ́yìn. Ẹni fẹ́ kọ́ ládùn kó wá bá wa tó pọ̀. Àwa ń lọ síbi rẹ̀ ẹ bá wa ká lọ ọ̀rẹ́ o. Àbí ṣe ohun tó dára ẹ bá wa péjọ síbẹ̀síbẹ̀ o. Àwa ń lọ síbi rẹ̀ ẹ bá wa ká lọ yéé. Àwa ń lọ síbi rẹ̀ ẹ bá wa ká lọ ọ̀rẹ́ o. Àbí gbèrò kó lè dá ẹ bá wa péjọ ká lọ síbẹ̀ o. Àwa ń lọ síbi rẹ̀ ẹ bá wa ká lọ o.